Oruko mi ni Ayaba Oniba Eku Olori Aishat Ajoke mi wa fi towotowo ki gbogbo awon to wa ba wa se ojo odun ni aye ni o igba odun lo ma je fun wa o eyin le mama wa awa la ma ba lagbara Olorun a mama so odun modun ni o dupe le ko si lowo awon oloye ilu awon iyo oko mi aburo oko mi awon ore mi awon ara atojulumo ti gbogbo won to duro ti wa to je ki oju ko ti wa o a ma so odun modun o so idope mi po repete o gbogbo e julo e ba mi ma ki oniba ekun o ma fe ja yen ja omo ope pele ba tin se po le yeku yeku ile epo omo oke werewere li go ba ko se fokoro ko se fadaro omo biyawo le ko ro le la oko ti temi ni ko in mo simo la de sina oniba ekun aki gbogbo awon to wa ba wa se ayeye odun wi pe odun ayo ni gbogbo a ma se a je ma so opolopo odun laye ile dada ton file sina na ma ba pelu ase Olorun ero buruku ko ni je titi gbogbo wa a ba ti wa ki oko mi olowo ori mi oniba ekun adesina titi oniba of Iba Kingdom aki wi pe odun ayo le wa ma se eleyi to ja koko odun ti e se lori apere ti babala babala yin e wa ni fi se asemo lori ile aye Olorun a ma fi se so won ruko mi ni Aya Oba Bilikis Farumbi Yeye Oba Oliba Ekun aki gbogbo oloye patapata adeki gbogbo won aralu to wa ba wa se odun ileya ni odo Oliba Ekun aki oba wa ile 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 aki oba wa ile